olúborí ajáborí ìyìn ní forúkọ rẹ̀ ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí dí sí ni ìjìnlẹ̀ lọ́rọ̀ náà àwa máa rí dí sí ni. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Yes. Our topic for today is about the arthritis. Torí arthritis ó common láàrin àwọn èèyàn wa púpọ̀ ní ìlú yìí. And the research sọ pé in UK more than 10 million people ló ní arthritis, especially our black and Africa ethnic minority ó common gan láàrin wa. Kí ni ohun tá à ń pè ní arthritis ní èdè wa? Àrọ̀mọléegun àwọn míì máa ń pè ní àwọ̀ká. So mi ní go into details but there are different types of arthritis because simbani kí n máa sọ different type of arthritis àwọn orúkọ ńláńlá so ó lè máa yé wa but mo kàn lè break the care down into two. A máa ń pè kan ní osteoarthritis and rheumatoid arthritis. Òun ni ó common jù láàrin àwọn èèyàn wa, òun la máa ń pè ní àrọ̀mọléegun, but there are others ní àwọn orúkọ ńláńlá but mi ní board wa pẹ̀lú yẹn because kò ń ṣe orúkọ yẹn gangan ni ó necessary bí kò ṣe ká wà aware nípa arthritis àti àwọn nǹkan tí ó lè fa arthritis. So arthritis kẹ̀dẹ̀rẹ́ it can happen at any age but mainly téèyàn bá ti wà ní 40 years and upward arthritis máa ń affect àwọn èèyàn which is ó máa ń affect joint àti ta ló lè sọ àwọn ibi tí arthritis ti máa ń affect iwájú orúnkún àti ẹsẹ̀ àti ibi tí joint bá wà jù tí joint tí a ti lè move tí joint bí bá wà níbi bí joint àwọn míì arthritis máa ń affect ọrùn ẹ̀rùn ọlòmíì báyìí kò ní lè yí ọrùn mọ́ then ọrùn ẹsẹ̀. Kí ni àwọn nǹkan tó lè fa arthritis wa? Even gan ẹ̀yìn arthritis máa ń wà níbi spine hips níbi hips báyìí. Kí ni àwọn nǹkan tó lè fa arthritis? Òtútù yes. Ìdúró pẹ́. Overwork ó máa ń trigger arthritis. Overweight máa ń trigger arthritis. Ó ní ojú àwọn nǹkan some certain food tá a máa ń jẹ dehydration náà lè ṣe nínú gbogbo topic tá a ti ń treat kò sí ẹ rí i pé most of the topic tá a ń treat dehydration máa ń wà nínú ẹ̀ nípa ká má mu omi tó so dehydration kéèyàn má mu omi tó ó lè trigger arthritis. Then òtútù ni ó common jù láàrin àwọn ènìyàn wa tí ó máa ń fa arthritis. For example nsìn nínú òtútù báwo la ṣe lè múra ẹ sọ báwo la nsìn ẹ jẹ́ kí n fún yín ní example mo lè lọ ra one big jumper nsìn tó thick dáadáa so nínú òtútù mo lè wọ jumper yẹn àti bóyá trouser ni mo fẹ́ wọ̀ ni àbí skirt kí n wá gbé jacket mi tó nípọn dáadáa kí n gbélé kí n dé fìlà kí n wrap scarf àbí kí n ra àwọn small clothes layers of clothes wọ layers ká tó wá gbé jacket wálé ká tó dress one èwo ni ó wà acceptable tó lè prevent òtútù. Ohun gangan ni layers wọ́n ní scientists ní ká wọ layers of clothes nínú òtútù rather than one big large one. Wọ́n máa ń lẹ̀ mọ́ àwọn GP surgery gangan káàkiri pé wear layers of clothes torí àwọn míì máa ń ṣàkọjẹgba àti torí pé à ń lọ patí nígbà míì nítorí pé aṣọ tí a fẹ́ kàn rí aṣọ wa
à ní gbé jákẹ́ẹ̀tì wa inú egungun ni àwọn kinní ń wọ̀ lọ ẹni tó bá ní arthritis lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn irú nǹkan báyìí máa ń trigger arthritis á bẹ́tà ká wọ layers ẹ ra tight ẹ wọ tight ẹ gbé leggings lé kẹ tó ṣẹ̀ṣẹ̀ gbé ṣòkòtò yín lé it's better to be too warm than too cold tẹ bá wà too warm ẹ lè bọ́ layers yín kẹ jù sínú báàgì yín kò sí tó fi ń ṣèyàn but tẹ bá wà too cold níbo lẹ fẹ́ yà sí inú egungun ló máa wọ̀ lọ ẹ jẹ́ ká look after ara wa dáadáa ká wọ layers of clothes dé ọlá ní nǹkan tó fẹ́ sọ mo rí tó ń nawọ́. You need to wear layers àwọn youngster wa àwọn ọ̀dọ́ wa náà máa ń ṣe bẹ́ẹ̀ jù wọ́n máa wọ wọn lè rí àwọn ọmọ mi lórí títì ṣàkọjẹgba ni wọ́n á máa gbọ̀n báyìí níjọ́ kan mo rí kan ní acne bẹ́ẹ̀ mo fẹ́ lè fún ní lift pé máa bọ̀ bó ṣe ń gbọ̀n rè kò gbé jákẹ́ẹ̀tì lórí títì ó ń dúró de cab so ẹ jẹ́ kí a tọ́jú ara wa ká mọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí so type of arthritis kan tún wà tán pè ní gout yẹn ibi ẹsẹ̀ ló ti máa ń sábà ṣe àwọn èèyàn wọ́n ní àwọn tán bá ń mutí jù ó dẹ̀ tún ọrùn ẹsẹ̀ ó dẹ̀ tún máa ń rí àwọn tán bá ń mutí jù ní kíní yìí máa ń mú jù then kíni another apart from òtútù kí làwọn nǹkan tó tún lè fa arthritis trauma lè fa arthritis bóyá èèyàn fi ẹsẹ̀ yẹn ó fi ṣèṣe àbí èèyàn fi ẹsẹ̀ rọ́ ó lè trigger àwọn arthritis mi there is another thing táwa aláṣọ funfun máa ń ṣe tí àdẹ̀wà aware pé àwọn kinní ó lè damage ẹsẹ̀ wa ó dẹ̀ lè fa ó lè trigger arthritis àwa tá a bá ti ní arthritis ní ara tẹ́lẹ̀ àwa aláṣọ funfun la máa ń ṣe. ìkúnlẹ̀ jù kẹ́ a wà lórí ìkúnlẹ̀ kò sí ibi tá a wà tọ́lọ́run ò ti lè gba orí kò sí any position tá a bá wà tí ọlọ́run ò ti lè bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n ká kúnlẹ̀ wọ́n pè ní repetitive motions disorder ká wà lórí ìkúnlẹ̀ títí orúnkún máa ta ẹlòmíì kó pẹ́ jù nǹkan téèyàn ń ṣe repeatedly repetitive motion ó lè trigger arthritis orúnkún ó lè rí i pé àwọn ẹlẹ́sìn àwọn brother wa and sister wa nínú ẹ̀sìn Islam wọn kì í kúnlẹ̀ pẹ́ jù ẹlòmíì tí orúnkún bá dẹ̀ ti ń dà láàmú orí ìjókòó náà máa wà tán ti máa pe Ọlọ́run wọn tí wọ́n á ti kúnlẹ̀ ẹ jẹ́ ká tí ẹsẹ̀ bá ti ń ta yín ẹ dìde mo lọ sínú ìjọ kan níjọ́ kan wọ́n náà ń kọrin àkúnlẹ̀kọ la wà lórí ìkúnlẹ̀ yìí ní orí tí Olúwa ní ilẹ̀ mo wò pé tí Olúwa ní ilẹ̀ yìí a máa kọ́ tán ẹsẹ̀ ń ta mí bíi mo ń láti dìde mo jókòó wọ́n rán ọmọ ogun kó wá sọ fún mi pé orin àkúnlẹ̀kọ mo ní yes ẹ̀yin lòmíì tún wá orin àkúnlẹ̀kọ là ń kọ mà mo ní mo ti gbọ́ wọ́n tún wá rán àgbàlagbà wọn wá a máa ń kúnlẹ̀kọ ni mà mo ní èmi máa kúnlẹ̀ yìí máa jókòó kọ tèmi ni so wọ́n wá tún bí wọ́n ṣe lọ sọ fún lórí ìjọpá ẹnìyàn òkúnlẹ̀ ẹnìyàn wá òkú àwọn ọmọ mi ni ẹ fi wọ́n ṣe ẹ fi mọ́ mi aláwọ̀ ẹ jẹ́ káwọn ọmọ mi wá jókòó because ẹ jẹ́ ká wà àwọn kinní ìkúnlẹ̀ jù tẹ̀sẹ̀ bá ti ń ta yín ìwọ tó bá ní will power láti kúnlẹ̀ yes kò sí nǹkan tó bá dìjú mbẹ̀ tó wáyé pé the way tó fi lè pe Ọlọ́run ẹni wà lórí ìkúnlẹ̀ mbẹ̀ ṣùgbọ́n tórúnkún bá ti ń ta wá ẹ jẹ́ ká dìde bá ìyá Sẹ́ríkú mú má nǹkan wá síbí báyìí níjọ́ kan mo kàn dé ń wo máa yẹn wọ́n wá ó kúnlẹ̀ máa yí kúnlẹ̀ wọ́n kúnlẹ̀ tí wọ́n wá ń rá bàbà mo wá lọ bá wọn mọ̀ ní orí ọ̀fẹ́ wà fún yín ẹ jókòó wọ́n wá ní báwo ni mo ṣe mọ̀ mo ṣe é nígbà yẹn tí Malim tún pè wọ́n síwájú tán fẹ́ máa jíṣẹ́ fún wọn tán fẹ́ kúnlẹ̀ mo ní ẹ jókòó wọ́n ní God bless wọ́n kúnlẹ̀ tì mo wá sọ fún wọn mo ní anyway àtẹ́bá lọ tó bá ti jẹ́ pé wọ́n máa ní kẹkúnlẹ̀ náà sọ fún wọn pé orúnkún dùn yín ẹ wà lórí ìjókòó ẹ jẹ́ ká wà aware of this thing pé ká má lọ fi kò sí ọ̀nà position tá a wà tí Ọlọ́run ò ti gbọ́ àdúrà wa mi ìdẹ̀rù parí kà níbì kankan rí nínú àwọn ìwé mímọ́ wa pé dandan position kan la gbọ́dọ̀ wà tá a fi lè bọ́ lọ́run sọ̀rọ̀ kọ́ lọ́run tó gbọ́ àdúrà wa ẹni tí ẹsẹ̀ bá ti ń ta tẹ́sẹ̀ bá èèyàn ò lè wá ṣakọ́ jẹgbá because kinní yẹn wọ́n ní ó máa orí ìkúnlẹ̀ kẹwàá lórí ìkúnlẹ̀ for a very long time àbí nǹkan tẹ́ ẹ máa ń ṣe constantly wọ́n ní ó máa ba cartilage orúnkún jẹ́ ìyẹn ló máa ń fà tẹ́lòmíì fi máa ń ní
tán máa torúnkún ti máa bàjẹ́ arthritis yẹn á ti ba wọ́n lába tí cartilage jì bá ti bàjẹ́ nígbà míì wọ́n máa need hip replacement knee replacement kò sí nǹkan tán lè ṣe mọ́ wọ́n ní láti replace cartilage yẹn ni because ó ti bàjẹ́ ìyẹn lè ṣe máa rí àwọn ẹlòmíì ẹsẹ̀ wọn á ti deform á kọ́ké torí wọn á họ́fẹ̀ ẹlòmíì surgery kò tún ní fẹ́ ṣe surgery yẹn ẹsẹ̀ yẹn á ti wá deform so ẹ jẹ́ ká wà wíà lórí ìkúnlẹ̀ wa kò ń ṣe dandan ẹ lè kúnlẹ̀ tó bá jẹ́ pé ọ̀nà tó easy fún yín nìyẹn ṣùgbọ́n tórúnkún bá ti ń ta yín ẹ jẹ́ ká try àtàwọn ẹlẹ́mìí wa mi ń lè wò ó tẹ́lòmíì bá da orúnkún délẹ̀ gbà báyìí máa wò pé yé máa gbójú sẹ́gbẹ̀ẹ́ tán bá fẹ́ tura torí ẹ̀ mo máa ń rí i pé ó dàbí ẹni pé àwọn èèyàn ti ń wà wíà tán bá fẹ́ tẹ ẹlẹ́mìí lára wọn á mú ẹlòmíì dání pé kó má lè da orúnkún yẹn délẹ̀ ẹ jẹ́ ká orúnkún ló dẹ̀ máa ń yọ àwọn èèyàn wa lẹ́nu orúnkún ló máa ń yọ wọ́n lẹ́nu jù so kí ni àwọn nǹkan tá a tún lérò tó lè fa arthritis mo mọ̀ pé eléyìí tí mo fẹ́ sọ yìí tí ó lè má sẹ́ni tó mọ̀ ṣùgbọ́n òun ló common jù láàrin àwọn èèyàn wa bẹ́ẹ̀ ni àwọn oúnjẹ kan wà tá a máa ń jẹ tí ó ní effect nínú bíi kéèyàn máa jẹ ẹ rí i pé nínú àwọn topic tá a ti ń treat kò sí eléyìí tí poor diet ò kì í jáde ń bẹ̀ poor diet àwọn oúnjẹ tá à ń jẹ ká máa kó òróró rẹpẹtẹ jẹ nǹkan dídín ẹlòmíì ò lè jẹ ẹnu ẹlòmíì dùn ìjẹkújẹ kò lè jẹ ẹlòmíì àní àwọn ò lè jẹ nǹkan tán bá dín wọ́n gbọ́dọ̀ fry ẹ ní àwọn nǹkan tó ń pa wá kú nìyẹn nígbà tí weight bá ti pọ̀ jù lókè ẹsẹ̀ ò ní lè gbé because weight orun ó ti pọ̀ jù òkè ti pọ̀ ẹsẹ̀ kò ní lè gbé so therefore egungun yẹn á máa weak títí tí ó fi máa trigger tó fi máa di arthritis arthritis bá dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí Ọlọ́run Elédùmarè nìkan ló lè gbàyàn Ọlọ́run Elédùmarè nìkan ló lè gbàyàn so ẹ jẹ́ ká reduce weight wa ká dẹ̀ wà conscious of àwọn nǹkan tó ń lọ sọ́nà ẹnu ká drink plenty of water so gbogbo ìgbà kọ́ ni kéèyàn máa jẹ nǹkan dídín èèyàn lè fi àwọn nǹkan wọ̀nyí a lè fi treat ara wa ká jẹ níwọ̀ntúnwọ̀nsì kò ń ṣe wá ń ṣe pé ká sọ́dọ̀ oúnjẹ ẹ̀ rójú ọbẹ̀ lòmíì báyìí dùgbẹ̀dùgbẹ̀ lóróró àbẹ́pọ̀ máa ṣe lójú ẹ̀ so kò sí oore kan tí àwọn òróró wọ̀nyí ń ṣe nínú ara bí kò ṣe pé wọ́n damage health ni ẹ jẹ́ ká jẹ ní ìwọ̀ntúnwọ̀nsì. Grill is better ẹ̀yin ẹ rí i pé tẹ́ bá kó ẹran àbí anything sínú grill ẹ wá dúró òróró tó máa ń sun jáde láì jẹ́ pé ẹ bu òróró sí so àwọn kẹ́ máa grill ẹran ó better so kí ni àwa Nigerian or African kí la tún lè rò pé ó lè fa arthritis fún wa o stress náà máa ń fa arthritis kéèyàn wà too stressful jù ó lè trigger because ìwọ tó wà stress téèyàn bá wà stress nígbà míì òye àti ṣe nǹkan kan àti dìde mú gbá má wo ibi tẹ́ ẹ bá wà ojú kan téèyàn bá wà nígbà tẹ́ ẹ bá máa dìde á ti stiff á ti gan ìyẹn náà máa ń trigger arthritis nǹkan tí mò ń expect tí ò tí ì sí ẹni tó sọ wọ́n ti sọ thinking is a stress daddy yes sir inú ẹran òun náà ara ẹ̀ ni ó wà lọ́ndà poor diet sir ó wà lọ́dà poor diet ká kẹ́ran jẹ ká sọ́ra wá di kọ̀lọ̀kọ̀lọ̀ a máa ẹran ni ẹran jẹ́ is red meat ma under red meat ni wọ́n wà ẹ jẹ́ ká jẹ́ that's the way we were brought up wọ́n bring wa up ká máa jẹran ni ṣùgbọ́n ojú dúdú unawareness òun ni ó fà á nígbà yẹn nísìnyí àwa ti this generation ẹ jẹ́ kéèyàn wà aware ẹran dá lára lóòótọ́ ṣùgbọ́n ẹ jẹ́ ká jẹ́ níwọ̀ntúnwọ̀nsì kò gbọ́dọ̀ pọ̀ jù under red meat làwọn tinú ẹran ti fún ẹran ṣàkí under red meat kò ń ṣe pé wọ́n ń trigger arthritis nìkan bí kò ń ṣe pé all other things ni wọ́n gbogbo nǹkan ni wọ́n bàjẹ́ tí àjẹjù ẹran ó lè fa kidney problem ńgbà yẹn because protein ló pọ̀ jù nínú ẹran then kí ló ń break down protein
is your kidney ló ń break down protein ní ara wa. So nígbà tí ẹran bá ti pọ̀ jù kidney ló ń break down, kidney yẹn ń over.
àwọn nǹkan tá a lè ṣe láti increase vitamin D deficiency vitamin D level ara wa àti bí irú àwọn oúnjẹ wo la lè jẹ kí láti fi lè prevent arthritis àbí oògùn. Wọ́n ní mo ti sọ lẹ́ẹ̀kan spend time in the sunlight. Consume fatty fish and seafood. Seafood bíi edé, ẹja tó ní àwọn ẹja tó ní oil nínú, mackerel. Wọ́n ní ká eat more vegetables, eat mushrooms, including egg yolk in your diet, but not too much egg yolk. Torí yẹn tún fa cholesterol. But include egg yolk in your diet and try and take supplements. Supplement kan wà tán pè ní glucosamine. Ìyẹn dá ó máa ń help fún joint. Ọkùnrin lè lò, obìnrin lè lò, àwa tá máa ń ní joint pain. Omega 3 as well. Kan wà tó ní omega 3 àti fish oil bíi ṣe cod liver oil náà ń pè àti àwọn calcium supplements. So any question kí má tí máa sọ̀rọ̀ lọ gbúrúgbú. Any question? Kò sí. Dark leaf oil, dark leaf green, àwọn spinach, wọ́n ní ká jẹ spinach, broccoli, drink green tea, reduce coffee intake, garlic in your diet, and tó bá like garlic, oil àti nut, ẹ̀pà lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú ẹ̀pà, wọ́n ní ká jẹ̀pà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká má tún jẹ́ kó pọ̀ jù náà nígbà míì. Avoid injury. Ká máa da orúnkún dójú ẹsẹ̀ délẹ̀ gbàá àwa ẹlẹ́mìí tán bá fẹ́ tù wá lára àwa tí à ń look after ẹlẹ́mìí ẹ jẹ́ ká hold wọn down admin láti kúnlẹ̀ because bóyá èmi ò tí ì lọ́nú ẹ̀mí rí so mi mọ bó ṣe ń ṣe wọ́n tán fi máa ń da orúnkún délẹ̀ mi ń lè wò tán bá fẹ́ kúnlẹ̀ máa ń gbójú ni so ká avoid injury to our knees. Exercise. Exercise, control your diet. Okay. Any questions? Do I make sense? Yes. Okay. So, any questions, sir? Lọ́dọ̀ àwọn dáàdì wa. Kò sí questions. Kò sí questions. Okay, sir. Supplements ẹ ra àwọn supplements kan wà fún tára bá ń ròyìn tẹ̀tí notice tí ò dẹ̀ ń ṣe pé ẹ hot ara yín ẹ hinjo ara yín níbì kan tára kàn ṣe dédé ròyìn lásán ẹ lè lo àwọn supplements bíi eléyìí tó ní vitamin B ìkan wà tó ń pè ní osteocare màá kọ sórí màá yà sórí kíní group church. So ẹ lè ra àwọn yẹn supplement yẹn kẹ́ máa lò twice in a day àbí 2 tablets in a day tẹ́ bá notice pé ara ń ròyìn ó lè jẹ́ vitamin D ló pọ̀ jù nínú àárín àwọn èèyàn wa torí a máa ń sá fóòrùn ni so a dẹ̀ sí nílùú oòrùn ìlú ìdamp gan a máa ń sá fóòrùn ẹ rí nísìn ó ti wà ní tẹ́ bá ẹni tó bá ń wọ tírèènì mo máa ń gbójú sókè ní gbogbo bíi tírèènì tán advertise wọ́n kọ síbẹ̀ pé nísìn tí summer ti lọ o àwọn tán ní vitamin D deficiencies o pé kíní body ache wọ́n máa trigger wọ́n advertise àwọn oògùn yẹn sí ara kíní wọ́n wà ní tebadon station gbà mí wọ́n lẹ̀ mọ́ bí àwọn poster ní gbogbo bíi tube station ó dẹ̀ tún wà nínú training náà tán advertise àwọn oògùn kan síbẹ̀ torí vitamin D deficiencies. So any other question máa kọ sórí kíní church group. Any question? Okay, ẹ jẹ́ ká gbàdúrà ńgbà yẹn. Any question? Àbá rẹ̀ èèyàn kan tára tiẹ̀ tí ń ro It's very important. Microphone.
vitamin D deficiency. Whether body massage has effect on arthritis or not. Body massage, ó dá kí èèyàn massage area bí tẹ́ bá ti ń feel arthritis, but body massage is very effective, but it's not going to go away because there is underlying factor. Ẹ lè massage ara yín sìn kẹ́ wà okay, but you still going to wake up the following morning with the body pain. So, because it's never going to go away, the underlying factors needs to be treated first. So, back pain, yes, arthritis may affect the spine because there is a joint there. Back pain can be a result of vitamin D deficiencies. Mo ní èèyàn kan tí mi ní dárúkọ backache débi pé kò lè dìde, kò lè rìn. Wọ́n wá láti gbé lọ sí àní. Ó pè mí láti accident. Mi mọ nǹkan tó wà lórí mi tí èmi gan ò lè sọ because bó ṣe ń sọ pé ó ń ṣeun èmi gan ò lè sọ fún pé bóyá ẹ ní vitamin D deficiencies. So gbà tó dé àní bí tablet 8 ni wọ́n fún lẹ́ẹ̀kan náà kò ní vitamin D kankan lára. Wọ́n ṣẹ̀ wá ní kó máa lo 3 tablet bí another 4 weeks kó tó ṣẹ̀ wá wà òkè lónìí. Ṣé vitamin D yẹn kíní yẹn strong tó yẹn ni mo ní òun ló ń ṣara lórí òun ló good fún bones wa kó tó wá wà òkè. Ó lè jẹ́ vitamin D back pain yín vitamin D deficiencies lẹ́ni ní nǹkan tó ń ṣe yín. Nígbà tí abẹ́ ṣubú ni no trauma. Vitamin D deficiency máa pẹ̀lú nǹkan tó ń ṣe àbí ẹ máa ń gbẹ́rù gan. Okay, we will talk about sorry yẹn lẹ́yìn sí adẹ̀ ń béèrè pé ta ló ní topic tẹ́ fẹ́ ká treat kò sí anybody kò sọ anything. No, before láti joy láti ń pariwo pé ta ló ní topic tẹ́ fẹ́ ká treat ta ló ní any question. Oh, that's sir. It is well. That yes, sir. Antibiotics kan ní GP ní last week. Bẹ́ẹ̀ni. Ṣé gbogbo antibiotics ló ní kéèyàn lo blood tonic sí ni? Ó tí o kò ń jẹ need blood tonic fún. Need any blood. Ó depend lórí nǹkan tán bá fún yín ní antibiotics fún. Then kò ń ṣe because short period ní antibiotics tán fún yín kò ń ṣe nǹkan tẹ́ máa lò lọ títí. Antibiotics tó bá jẹ́ pé ó máa affect inú èèyàn wọ́n máa ń fún yàn ní àwọn lansoprazole àbí omeprazole láti fi protect inú yín. Kò ń ṣe dandan kẹ́ lo tonic àbí anything sí. À ń lo tonic ní supplement náà máa ń lò nílùú but antibiotics need supplement fún antibiotics ó dẹ̀ wá depend. Antibiotics tẹ́ tún wá ń wò yẹn ó tún wá dangerous. Tí antibiotics ò bá rí àwọn bacteria tó máa pa lára yín nítorí náà tí wọ́n bá fún yín lá antibiotics lò fún short period tán ní kẹ́ lò fún ni kò ń ṣe nǹkan tẹ́ gbọ́dọ̀ máa lò lọ títí tí ò bá rí bacteria tí ò dá láti pa lára ó máa lay hand lórí normal cell ó máa bẹ̀rẹ̀ sí ní pa normal cell lára so torí ẹ̀ ni wọ́n ṣe ń cut down àti máa fáwọn èèyàn ní antibiotics ò fi kò ń ṣe nǹkan tó fi bẹ́ẹ̀ dá lọ títí yàtọ̀ sí téèyàn bá ní infection gidi lóòótọ́ ìwọ̀n tí wọ́n sì ní. So ta ló tún ní béèrè mi? Okay, dáàdi ẹjọ́ sáré gbàdúrà fún wa. Ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa ẹ̀mí mímọ́ a yìn ọ́ àṣẹ ológo Olúwa bàbá gbọ́pẹ́ wa jẹ́ níwọ̀nba tá a gbọ́ ní wákàtí ọ̀wọ̀ ẹ̀mí mímọ́ wa mí sí Olúwa wa mí sí wa ọmọ Ọlọ́run wa mí sí wa jẹ́ kí ìtìṣe àlàáfíà jẹ́ kó jẹ́ tiwa má jẹ́ ká aṣán kú má jẹ́ ká gbégbé Ọlọ́run Elédùmarè ẹ̀mí gígùn wa fi tà wá lọ́rẹ àwọn
wà lórúkọ Jésù bàbá má jẹ́ ká gbé wọn sí o. Àmín o Jésù. Bàbá àti ìdààmú lórúkọ Jésù má jẹ́ kó ṣe wá. Àmín Jésù. Ìyanu kó má. Àmín Jésù. Ọba bàbá àtọ̀rọ̀ fún ìlọsíwájú lórúkọ Jésù bàbá wá elevate wa o. Àmín Jésù. Má jẹ́ a lọ sílẹ̀ Àmín Jésù. lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Pa, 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 pa. Hallelujah. Jésù ẹ.